bàbá baálẹ̀ ojú yín ní tì eléyìí tí n bá lọ mú ẹ̀jẹ̀ rẹ̀ ó gbẹ mọ́ mi lọ́wọ́ ni bẹ́ẹ̀ ni mo sọ. má sọ bẹ́ẹ̀ mọ́ má sọ bẹ́ẹ̀ mọ́ má sọ bẹ́ẹ̀ mọ́ ẹ̀jẹ̀ wọn lọ́gbọ̀n kan nìjọ tájà. Asabu. bàbá baálẹ̀ Asabu. ọ̀dà bí mo ṣe bá yín lé ẹ wo wèrè yìí ọ fẹ́ rí ipò mi ni kẹ́ẹ̀sì mọ́ wò ó lónìí tó ti fojú rí mi ni ò ní lọ mọ́ ikú lèrè ẹ̀ṣẹ̀ torí kò sí dáríjì fẹ́ni tó bá dalẹ̀. bàbá baálẹ̀ eléyìí ràn wọ́n yìí èyí ní sebísímì láì jí fi lù ú pa. lẹ́nu rẹ̀ ìwọ lò ní sebísímì láì kó tó pa mí. bàbá ẹ filẹ̀ o kò mọ̀ pé mọ̀tàn ń wá bí ni mo mọ̀ pé lẹ́ẹ̀kù lẹ́yìn ọ̀dọ̀ yín àbí ẹ̀kọ́ ni. wọ́n pa á sì bò mẹ́yìn ọ̀dọ̀ yín á sì ṣe lókù òru wọ́n fẹ́ kó sojú yín ni. ó ṣèmi lóko o bàbá baálẹ̀ ojú yín ní tì eléyìí tí n bá lọ mú ẹ̀jẹ̀ rẹ̀ ó gbẹ mọ́ mi lọ́wọ́ ni bẹ́ẹ̀ ni mo sọ. má sọ bẹ́ẹ̀ mọ́ má sọ bẹ́ẹ̀ mọ́ má sọ bẹ́ẹ̀ mọ́ ẹ̀jẹ̀ wọn lọ́gbọ̀n kan nìjọ tájà. má fọwọ́ kàn ikú lọ fọwọ́ kàn tọ́ ọmọ ikú lọ fọwọ́ kàn tọ́ ọmọ wọ́n pa ọ́ wo bí èmi tó ń fojú wò yìí ó ti rí mi lónìí ó ti rí kú ó ti rí mi lónìí ó ti rárùn. bàbá baálẹ̀ ìdákẹ́ fún mi ìṣẹ́jú mo fi ìpara kan bàbá olóńgbò mo kò fẹ́ sí ẹ̀sìn baálẹ̀ ojú yín ní tì èmi ò ní fọ ilé yìí lójú. ẹnu rẹ ó fọ ojú mi bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. ìwọ fọ ojú mi tí n bá ti bójú tiẹ̀ náà jẹ́ sọ pé bá sàtì ní mí tí n bá ba ojú rẹ tẹ́ sọ pé bá sàtì ní mí. bàbá baálẹ̀ ẹ má dá sí i mo mọ̀ pé n tẹ́ ẹ fẹ́ sọ ni pé má bínú n ó sì bínú n ó bínú torí mo yá wèrè yìí lówó kọ̀rẹ́dì àti sanwó mi lónìí ó kú ni ikú lèrè ẹ̀ṣẹ̀ kò sẹ́ni tó lè dá. èmi ni ikú lèrè ẹ̀ṣẹ̀ nítorí pé owó tájọ fi ṣègbádùn tí mo ní kó ní sùúrù díẹ̀ kí n fún ọ. bàbá baálẹ̀ ojú yín ní tì mo ti sọ fún yín látẹ̀kan ìfọ ojú rẹ o. Dágunró àtàbíyà sọrí báyìí nísìnyí ẹ wà kóra yín síta báyìí ẹ wà fira yín pé tútẹ́ ẹ fẹ́ pa ṣe bọ́ ti rí ọtí lọ́wọ́ mi kò sí ọ̀nà mi ó wò náà. bàbá baálẹ̀ ṣé irú ẹjọ́ tẹ̀yìn náà dànù èmi àwa mọ̀ pé irú ẹjọ́ tẹ̀ dànù wọn á gbẹ́jọ́ wáwájú yín fún tẹ̀sọ̀ yìí mò ń lọlé mi ò tí ì ṣètọ́jà àmọ́ tí bá ṣètọ́jà ojú yín yóò ṣe nù lù yìí. ọ̀tàn rẹ̀ ṣíyán. mo kú ọ. ọ̀ tí ì kú torí wọ́n lọ́ọ́ bùbẹ̀ ń fún kàtí.